الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم kí wọ́n àgbàlagbà ní kí wọ́n làkọ́ díjí ìtumúnà fúrọ́dá ولقد جئتمونا فرادا. àfà rọ̀ṣì fún kálùkù ọmọ owó wájú rẹ̀ kó sì máa wẹ̀yìn bàbá wa tọ́lọ̀ yí wọ́n ti wí gbólóhùn yìí fún wọn kí n gbólóhùn náà àyà Kùránì ni ولقد جئتمونا فرادا. lágbájá wẹni tí ó rẹ̀ ń yàrá wọn kò sí bẹ́ẹ̀ yóò ṣe kú láyé tí ò ní fọ̀ sátá pé ò ní fi ọ̀tá kankan lẹ̀ sáyé ọyà àwọn ènìyàn tó pọ̀ ní Ọlọ́run wá ní gbogbo ọjọ́ tẹ bá kú náà àtẹni tó rẹ̀yìn àtẹni tí wọ́n rẹ̀yìn níjọ́ tó ń kálùkù bá déwájú Ọlọ́run pé lágbájá kú Ọlọ́run wá ní lápá ìjí túnmọ́ná fọ́rọ́dà ọ̀ọ́bí bó ti wáyé níwọ̀ nìkan náà lọ padà wá bá wáyé كما خلقناكم أول مرة. àwọn àbá ní wọ́n lápá ìjí túnmọ́ná fọ́rọ́dà ó sì padà wá bá Ọlọ́run fọ́rọ́dà láì lásọ tó wù mí mo fẹ́ wọ̀ aṣọ tó wù ọ ni wọ́n kásọ tó wù wọ́n padà wọ̀ fún ọ kìí ṣèyí tó wù ọ àbí ta ní ọ̀fẹ́ jáde tí wà lóhun pa sọmọ òun pa kájá wọ́n ó gbé wa ni Ọlọ́run ní bó ti wáyé jọ́ kìíní àná tí ó tọ́ wá òhun wọ́n tún jọ sí òhun náà ní kò tó máa bọ́ كما خلقناكم أول مرة. bẹ́yàn bá ronú ẹ̀yìn náà ẹjá sùn lérí bẹ́ẹ̀dì ká máa ta gìrì ní pé jọ́ kan bẹ tásùn tà ní jímá kéyàn ó ṣe gìrì kó ní kí ló dé alájì ẹmọ́wọ̀rí òun kálùkù ń sunkún ààrẹ kalẹ̀nú ọ̀rẹ́ tó bá rí bẹ́ẹ̀ وتركتم ما خطيناكم وراء ظهوركم. bàbá ọmọlẹ́yìn Ọlọ́run tó wá ní ọ̀ọ́bí lẹ́yìn pọ̀ dáwà níwọ̀ nìkan bí wọ́n bí táyé kẹ́yìn papọ̀ gbọ́rọ̀ bá yíwọ́ wọn ní kúnjọ́ kan náà Ọlọ́run lẹ́yìn pọ̀ dáwà bá wọn fún ma tàràkọ́ wá وتركتم ما خطيناكم وراء ظهوركم. kọ̀sẹ́ni tí ó fẹ́ lówó ẹni bá fẹ́ lówó níjòkó ìkọ́ náà sókè kó ní Allahu Akbar láti gbàgbọ́ pé ẹnìkan ló kú àwọn náà tó fẹ́ lówó Ọlọ́run ní tẹ bá ní wọ́n náà jọ tẹ bá kú Ọlọ́run tó ṣe ọbí Ọlọ́run ọbí rẹ wa taraktum ma khawwalnakum wara'a dhuhurikum gbogbo tẹ́ kó jọ ló tún padà fílẹ̀ sẹ́yìn rẹ̀ wọn ayà Kùránì láńkí bá وما نرى معكم شفاءكم الذين زعمتم أنهم فيكم شركاء. Ọlọ́run ní gbogbo tó ń kálùkù nílé hun ọ̀dáwà àgbàlagbà lójú wa ní hasbunallahu wa ní ẹ̀rọ ni hasbunallahu wa ni'mal wakeel حسبنا الله ونعم الوكيل. ẹlòmí ó kílẹ̀ àkàrí jákún Ọlọ́run ní gbogbo tẹ́ ń ké tẹ́ ń sàún nígbò òkú ní ìsìnkú ni wọ́n wá afárọ̀ sí وما نرى معكم àti kú mẹ́jọ Ọlọ́run láwọn dà لقد تقطع بينكم. Ọlọ́run ní laqad taqatta'a bainakum laqad taqatta'a bainakum لقد تقطع بينكم. لقد تقطع بينكم. bàbá òkúrá náà wá pé ìnàkún ní mẹ́mẹ́ àfáà tó wá ní ká kè ní bainakum ó sì ní túnmọ̀ tí ẹ̀ laqad taqatta'a bainakum Ọlọ́run ní gbogbo tẹ́ gbójú nígbà tẹ́ ń bẹ láyò taqatta'a bainakum ní ti ń bẹ láàrin yín àtàwọn tẹ́ fi ṣe alágbára hun Ọlọ́run ló ti tán àti gé ó ti gé dànù wàtàkọ̀tà bainakum Ọlọ́run lásopọ̀ tí ń bẹ láàrin yín àtàwọn ọmọ yàtàn bàbá yín ó gé àfáàtájú dé àbáǹkọ́ yìí ẹ̀yìn àti bàbá ẹ̀ lásopọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní lákọ̀tọ̀ kátà bainakum àsopọ̀ tí ń bẹ láàrin yín ò ti jánu lágbájá mo wá rí lójú orí ni kọ́dà ẹlòmí ó kú fún yanjú àlìkíyàmà tó níra wa bọ́bá yìí pé yíò nìkan ní ká lọ ronú sí pé Ọlọ́run padà sí ọ̀bí pé ọwá bá wa níwọ̀ nìkan gbogbo tó ní ọpadà dálẹ̀ àwọn tó gbójúlé wọn sàǹfàní fún ọmọ Imam Shafi'i rahimahullah habib rahimahullah ta'ala kun tó ń kálùkù ọmọ lọlé Imam Shafi'i bàbá wọn ní pẹ́pẹ́ Imam Shafi'i ní kí hatta تكون أسعد الناس. ẹ̀dọ́pẹ̀ wíkẹ́ ó dáadáa fún mi حتى تكون أسعد الناس. tàwátà kù láyé nù tí wọ́n náà bá fẹ́ síra dáadáa ẹ mú tọ́pìkì wá sí pé bàbá wa yìí ti síra àbí ẹ sọ̀rọ̀ sí wọ́n síra rí àbí òsíra àfà wá níbi wọ́n náà bá fẹ́ síra rí ogun Imam Shafi'i ní ogun ìsíra rí mo fẹ́ fún ọ láàárọ̀ yìí اجعل الفرح شكرا. ij'al al-farha shukran látòní gbogbo tí bá ń jẹ́ nǹkan dùnú rẹ̀ ọpẹ́ ni ọmọ fi dá gbogbo ẹni tí nǹkan ayọ̀ bá ṣẹlẹ̀ sí tó bá yọ̀ kò ní síra rí bọ́ bá ti rí nǹkan ayọ̀ ya dúpẹ́ torí kò sẹ́ni tí ó yọ̀ tí ò ní kó bànújẹ́ báwọn kan ọ̀darí mọ́kà wọn lè fẹ́ sàjọyọ̀ ẹ wá ní ẹ̀dì títì pa wọ́n wá ń gbẹ́ni tó lóyún bọ̀ tí wọ́n rọ̀ sí ẹ̀ lọ kọ̀ padà wá dọ́ sípítà mọ́ tí ikú ó sì sí ij'al al-farha shukran gbogbo ọjọ́ tí bìnú bá débọ̀ láyé ọpẹ́ ni wọ́n máa dá ẹsẹ́ lé ní àfàbí wal huzna sabiran gbogbo ọjọ́ tí bànújẹ́ bá wá débọ̀ láyé má kíkà kí ọ̀dẹ nìkan sùúrù ló fi sògùn ẹ̀ wasumta fakiran. wá lọ léṣe ìdákẹ́jẹ́jẹ́ rẹ kí ló pé sumtan fakiran. tọba ìdákẹ́jẹ́jẹ́ rẹ nígbà tọba ti wá lówó lọ́wọ́ òun jáyọ́ máa rí pé ìdákẹ́jẹ́jẹ́ rẹ máa rí pé ìrònú ló fi ń rò wà nọ́tíkọ̀ ríkìrọ̀ gbogbo ọjọ́ tọba wá ń sọ̀rọ̀ láyé má máa yọ tọ́lọ́hun kò ń bí ọ̀rọ̀ rẹ gbogbo ẹn tó bá ti báyìí rẹ̀ níbi kí ẹ̀dàkùn ẹ̀dákẹ́ kìí sọ̀rọ̀ kíwúlà ń sọ yìí
nǹkan wọn ní sí nǹkan wọn ní láti bọ̀ tán wọ́n lẹ́ ń kẹgbẹ́jọ wọ́n wá ní ẹ̀pẹ̀ àwọn afáàkùn sọ̀rọ̀ ní ayélujára àwọn afáàkọ́ yìí kò ní tí nǹkan wọn ní sí láre gbogbo tó bá máa sọ lọ́rọ̀ láyé jọ máa jẹ́ zikiran máa rántí ọlọ́run bẹ́ẹ̀. wal hayati ta'a. wal hayata ta'a wá sọ ìsẹ̀mí ayé rẹ̀ di pé ọlọ́run nìkan ló máa fi tẹ̀lé. àbábí. wa kun mithla at-ta'i. wa kun mithla at-ta'i. àbá Imam Shafi'i ní látòní lọ́ọ̀lẹ́ dà gẹ́gẹ́ bí ẹyẹ. ya'tihi rizquhu. ya'tihi rizquhu tó ṣe pé jíjẹ mú ẹyẹ máa wá ń bẹ́yẹ ni ẹni tó bá lóun sin ẹyẹ wọ́n fẹ́ máa ránṣẹ́ ọlọ́run lọ́wọ́ ni ọlọ́run ti fọwọ́ gbáyà pé kò sí tóun dá tóun ò ní bọ̀ lọ́ọ̀lì wọ́n náà máa lò sẹ̀mí ayé bí ẹyẹ ntẹ́ yìí ọ̀jẹ̀ máa wá ń bẹ́yẹ ni náà ní gbogbo àbáàrọ̀ bẹ́ẹ̀ bá jí làárọ̀ tínú rẹ̀ bá pa yóò sì jẹun kó tó dalẹ̀. wala yahtammu bi gaddin. wala yahtammu bi gaddin ẹni tó bá ń kọ ẹyẹ ní kí èrònú ọ̀la làwọn tí wọ́n ń darí wá fi báyé Nàìjíríà jẹ́ kí n láà jẹ lọ́la àwọn ìbáyé Nàìjíríà jẹ́ bóun bá kú tán kéyìn ó sì lọ lè sanwó ọmọ tí tọ́wọ́ primary school kó sì máa lè sanwó tí ẹ jáde yunifásitì kalẹ̀ ilẹ̀ wo lọ́mọ tí ọmọ bọ́la ọmọ tó náwó lélẹ́rí lè kú lójú ẹ̀mí rẹ̀ ẹni bá ti kú ayé ọba ti kú ọ̀la tó bá ti kú ọ̀la níyà lérí gbogbo tó ní yọ́ bàjẹ́ mọ́ lọ́wọ́ gbẹ̀yìn. wala yu'dhi ahadan. ẹyẹ kó nira bẹ́ẹ̀ kankan afámi. liyakun qalbuka kallu'lu'. liyakun qalbuka kallu'lu'i kọ́kàn yọba alẹ́ ẹ̀rọ jama nabi Muhammad. sallallahu alaihi wasallam. ṣé kí ni yìí sọ̀rọ̀ ẹ̀ sì ń gbọ́n tí ń sọ yé tamo ní sọ tí ń wí. ẹ́ Imam Shafi'i ní sọ̀rọ̀ al-Imam wà ní rahimahullah ó ní kọ́kàn yọba alẹ́ mọ́ kí ló ní kí yóò ṣe bọ́kàn yọba fẹ́ mọ́. la yahmil ahaqadan. la tahmil ahaqadan látòní má bínú ẹnìkan mọ́ gbogbo ẹni bá fẹ́ kọ́kàn wọn mọ́ tẹ́bá ní kọ̀sẹ́nìkan tó wà lìjánà o illa man ata Allaha bi qalbin gbogbo ẹni tọ́kàn rẹ̀ ọba lálàáfíà kò ní wà lìjánà kùránì sí jámà bẹ́ ẹni tí ó wúlò jáde kìyàmà tí ó kì máa ṣe wọ́n sì máa rà bá fún máa wulẹ̀ máa rọra ẹni tọ́kàn rẹ̀ bá máa ní àfáwọn ní látò ní o bọ́bá yẹ kọ́kàn rẹ̀ ọmọ o lọ má gbé bínú ẹni kankan sọ́kàn mọ́ nígbà bá bí má ṣe kíni ìyàmà wí má ṣe kíni má gbé gbogbo ẹni tẹ́ ẹ bá jọ ń já tètè àhalẹ̀ máa kọ́ tán mẹ́ẹ̀ tó bá gbé bínú yàn sẹ́mi tó fi kú kọ́dá àwọn sàábì ànábì Muhammad ọlọ́ọ̀ni bá wọn bá ìjánà tí ó bá wà ìjánà òun ọkọ̀ọ̀kọ̀ fọ ọkàn wọn mọ́ná wọn nà záàna ma fi sùdúrì min ghillin gbogbo tí ń jẹ́ bí àtàwọn àwọn ẹni ọlọ́run tí wọ́n bára jà láyé ọlọ́run lákọ̀ọ́kọ́ fọ ọmọ náà kó tó wà ìjánà torí ẹnìkan kò ní gbé ìbínú wà ìjánà kó lè bá wá sinmi kó lè gbádùn ayé rẹ má kó rí rẹ nìkan má bínú èèyàn mọ́. náà wa kun fi dunya ka'annaka gari. látọ̀ ní kun fi dunya ka'annaka gari máa wá wà nù ayé gẹ́gẹ́ bí ẹni tí ń lọ bìkan tó wà lérí rìn aw abiri sabil. gẹ́gẹ́ bí àjẹjò aw abiri sabil àbí gẹ́gẹ́ bí ẹni tí ń ṣèrìn àjò tó wà lérí rìn mo fẹ́ sùn sí ọ̀rọ̀ bàbá wọn pẹ́pẹ́ ẹni mo fẹ́ sùn sí o ọlọ́run ṣeun tọ́lọ́ ní mọ̀ yín lónìí afábí. warkud ka'annaka shahid. warkud ka'annaka shahid látòní ìwọ náà máa dòkólẹ̀ babúbú gẹ́gẹ́ bí ìkẹ́ni tí wọ́n fi dàpá sójú ogun ìsìlámù ni ọ́. wala tatakallam bi kalamin tahtadhir minhu. wala tatakallam bi kalamin ta'tadhiru minhu ní ìmọ̀ bí kí ní ìyá àwọn jẹ̀mọ́ bá látò ní tó sọ jáde lẹ́nu tí wọ́n tún pè ọkọ̀ wá rojọ́ padà mọ́ sọ lẹ́nu mọ́ tó bá fẹ́ síra rí ẹ̀yàn fà wala tatakallam bi kalamin ta'tadhiru minhu tó bá fẹ́ síra dáadáa tí wáyé ọmọ kí èèyàn làlájì ọ̀rọ̀ tó sọ tán tó tún máa pè wá kúnlẹ̀ mọ́ sọ mọ́ wala tansa ande hasbunallah wa ni'mal wakil tutfihu al-harik wákẹ́tọ́ ni wayanju bi al-barik wà yóò rọ̀fù bí hàrí ẹjẹ́ ìgbà ìdáwọ́n bàbá kí tó wí yún wọ́n máa bá mi wí ọwà ni anna hasbunallahu wa ni'mal wakil ẹ̀yìn ni hasbunallahu wa ni'mal wakil ẹ̀yìn yáwá ẹ̀ wí hasbunallahu wa ni'mal wakil báwọn ọkùnrin ọba wí tẹ́lẹ̀ àdúrà àwọn ti gbà yẹn wí lẹ́ẹ̀kan sí hasbunallahu wa ni'mal wakil ọ ni gbólóhùn Imam Shafi'i ni gbólóhùn hasbunallahu wa ni'mal wakil tá a máa ń wíhun tutfihu al-harik àfáà ni Imam Shafi'i ni ó tó tí ó pa náà dànù nígbà ní náà jò wayanju biha al-gari ẹni tó bá sì tẹ̀lé sínú odò hasbunallahu tó bá wí ó lè yọ wa yu'rafu biha at-tariq kọ́dà bọ́nà bá dàrú mẹ́rin lọ́gbẹ́ yìí mọ́ tí ń se máa ìgbà yìí gẹ́ẹ̀tì ara mi máa tẹ́ra máa hasbunallahu wa ni'mal wakil afábí wa salli wa sallim ala khayril khalqi àfáàní látò ní yìí ma wá sátà láti fà Nabi Muhammad tanalu bi al-ridha tó bá ti sátà láti fà Nabi Muhammad sí ìyọnú lọ́lọ́run wákí ó sì rí ìyọnú ọlọ́run àfàánù rẹ̀ bí ọ bàbá tó jòkó lẹ̀ ìlàwà sí hasbunallahu wa ni'mal wakil mẹ́ta láti fún bàbá ọlọ́run kọ́ dákun kó tún lékun dárájà yín ọlọ́run mọ́kún ò sí má lára yín jàmá ẹ̀ẹ́sì ẹ ma wá wọ́n ọ̀dọ̀ àbáwà fún pẹ́pẹ́ pé hasbunallahu ẹ̀mẹ́ta ní ẹjáwá bismillah hasbunallahu wa ni'mal wakil hasbunallahu wa ni'mal wakil hasbunallahu wa ni'mal wakil ọlọ́run bàbá tó lọ́mọ́ta wà kí wọn ọlọ́run bá gbà pẹ́ wọn ọlọ́run bá gbà bọ́ wọn ọlọ́run ẹ̀yin wọn dákun mẹ́jọ dàrú ọlọ́run ọlá jẹ́ kan ṣoṣo ọlọ́run wọn ní ká àwọn àgbàlagbà ní ká sọ kúrò ọlọ́run mẹ́ta mẹ́ta kọlọ̀ dákun àtàwọn